Virus man ni wọ́n. Báwo ilé ìtì máa lọ bí 6 or 7 bá. Ẹja mélòó ló wà ní odò yìí? Ó yé mi. Tàbá sọ fáwọn èèyàn mi wọ̀n kì í gbọ́. Irú ilé ìdíná lè dá 5,000 sí àbí kọ́ dá 10,000 sí náà. Bẹ́ẹ̀ bá sọ fún Adára pé ẹ̀ mọṣẹ́. Èyí ṣe kẹjọ pọ̀ lódò nígbà. Àmọye ìgbà tí máa sọ fún wọn, irọ́ ni. Irọ́ ni tí wọ́n ní kọ́ṣà ti dẹja sínú odò. Ẹja ti wá kúnnú odò. Ẹ̀mí lè dá 5,000 dá 10,000 sí náà torí pé pọ́ǹdì ti tóbi. Ó bá délé yóò tóbi tó. Wọ́n ti la ọ̀rọ̀ àjọ wa nínú ẹja tá a fún mi jẹ́ ìdájọ́ wa bẹ̀.